Àkàndá mo dé o. Káàbọ̀. Èmi gángan làkàndá ìbẹ̀rù. Lẹ́lẹ́lẹ́. Porogodo bí ogun jàlú. Bàbá o. Anáyà bíi kìnìún. Ẹ̀ǹkẹ́rì. Ọ̀tá gbogbo ọkùnrin kàkàláyà. Káàdì ọmọdé yìí. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. À ń jẹ́ o. Ẹ mọ̀ kú ilé. Ó. Ẹ wo fọ́nrán yìí. Ayin. Ẹ wo fọ́nrán tẹ̀sẹ̀ wò tán yìí. Sáwọn ọmọ Yorùbá sì nìyí. Ọmọ àlè ni wọ́n. Sọ́mọ ọkọ Yorùbá ni wọ́n. Ọmọ àlè ni wọ́n. Àbáwọ̀ ọmọ ilẹ̀ Yorùbá. Àwọn èyí sọmọ kan. Kábíyèsí Olúwo. Oúnjẹ. Látìgbà tẹ́ ti dórí ìtẹ́ àwọn baba ńlá yín. Láwọn àṣàkáṣà wọ̀nyí ló ti ń ṣẹlẹ̀ nílùú Ìwó. Táwọn nìkan ni. Kí ló dé sẹ́yìn nìkan ni? Àbí o. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ sì gba ẹ̀sìn Mùsùlùmí Ayin. ni wọ́n ṣe gbà á ní àwọn bòmí nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni Àkàndá. Ìyẹn ò sì wípé Ayin ṣe. kí wọ́n lo ogún baba ńlá wọn ní gbàǹjo. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀wọ̀n àwọn kan nìyí o. Àwọn nu. Tí wọ́n pe àwọn ní Grand Mufti. Tí wọ́n ní àwọn ò fẹ́ Odùduwà nation. Kí ló dé? Tí wọ́n ní ìsìlámù. Nation làwọn ń fẹ́. Wọ́n ní ìsìlámù. Ó ní bàbá àwọn. Wọ́n ní ìsìlámù yìí. Ó ní ìyá àwọn. Kí ló ṣe wọ́n? Ó mà ṣe o. Ó ṣe. Sáwọn ọmọ Yorùbá sì nìyí. Àbí o. Sójú tí wọ́n fọ́ ni. Ojú wọn fọ́. Ṣé wọn rí ìyà tó ń jẹ wá? Ọ̀pọ̀ nínú wọn. Ṣé wọn rí gbogbo ohun tí Yorùbá Ẹ̀dà. tá à ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà Ní yìí? gbogbo wọn. Àbí ẹ̀yin ti gbàgbé ni Wọ́n ti gbàgbé. pé èèyàn tó fẹ́ kílé ayé ó dáa òun nìkan kọ́ ni ó jẹ́. Bẹ́ẹ̀ ni Àkàndá. Ẹ má gbàgbé pé gbogbo ohun tá a bá ṣe lónìí ọ̀rọ̀ ẹ̀tàn ni bó bá di ọ̀la. Ọba Olúwo, Kábíyèsí. Kábíyèsí Olúwo, Ẹ jẹ́ wa. Ọba Àkànbí, Ẹ má gbọ́ bá. ẹ má gbàgbé gbàgbé. ọba tó jẹ tí ìlú tòrò. Ayé ò mà ní gbàgbé ẹ. Bẹ́ẹ̀ ni Àkàndá. Ọba tó sì jẹ tí ìlú dàrú rúgbùrùgbù bó ti ń dàrú lákòókò tìyín yìí tẹ́ ń gbógun baba ńlá yín ní gbàǹjo. Àbí? Tẹ́ ẹ̀ rántí wípé nǹkan kan la kọ́kọ́ tẹ̀ ká tó tẹ nǹkan kan. Ẹ ti gbàgbé Wọ́n ti gbàgbé. gbẹ́nu ilẹ̀ Yorùbá, orí ilẹ̀ Yorùbá, àwùjọ Yorùbá nílẹ̀ Ìwó wà o. Bẹ́ẹ̀ni. Kò séèyàn tó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn o. Èmi ò pé kẹ́ má ṣe ẹ̀sìn tó wù yín. Bẹ́ẹ̀ni. Tí bá rí àwọn ojúlówó ọmọ Yorùbá tí wọ́n mọ tinútẹ̀dọ̀ ẹ̀sìn Mùsùlùmí tí wọ́n àwọn náà wà lára wọn tó ń jìjàngbara fún Odùduwà nation yìí. Bẹ́ẹ̀ni Àkàndá. Bọ́n ti yín wá sí jẹ́ o. Àbí o. Tẹ̀yìn wá bóde tẹ̀ ń kọrin irú eléyìí ó mà ṣe o. Ó ṣe. Ṣẹ́yìn ṣẹ̀sìn àbí ẹ̀yin ṣẹ̀sìn? Ọtí náà ń ṣe ẹ ò ṣẹ̀sìn o. Ẹ ṣe ṣe. Ǹjẹ́ mo wí yìí náà o? Ajá kan yìí gbó kéyìn ẹ̀wọ́ lọ. Bẹ́ẹ̀ni Àkàndá. Àkókò yìí kọ́ kẹ́ni ẹ̀wọ́ ṣẹ̀jẹ̀. Díẹ̀. Èèyàn tó bá ní òun ò fi ọ̀rọ̀ yìí bí mi. Onítọ̀hún ò ní kó síbi tí aṣọ rẹ̀ wà. Àṣẹ. Ẹ má gbàgbé láti bá mi pín fọ́nrán yìí kiri. Ó dàbọ̀. Ó dàbọ̀ Àkàndá. Ó dàbọ̀ ọmọdé yìí ò ní fẹsẹ̀ sẹ́nu.